ìyá mi àti òkì mi àti orúkọ bàbá mi. Wọ́n gba tírà yìí wálé. Nígbà tí wọ́n gbà wálé ó ṣe déédéé àlùfáà kan. Àlùfáà yìí lọ sọ nípa tírà yìí pé téèyàn bá ké tírà yìí lu igi tútù láàárọ̀ kó tó di lálẹ́ àkókò náà. Arákùnrin náà ti ṣaláìsí lọ́dọ̀ àwọn foríjì. Èyí ni ìpín sọ fún ọ pé mi ìgbọ́kànlé òkun ọ̀rẹ́ wa. Sìmọ́sì gbọ́kànlé agbára àdúrà tó mọ́ máa dúrà dúrà mo lè gbà wẹ̀ mo lè gbà dúrà gbogbo gbọdọ̀ gbogbo gbọdọ̀ fà sí bí sí. Yìí ké fún ọlọ́sìn àti lóru òun fi sábìsì rẹ̀ ní níra rẹ̀ jẹ́. Eégún tí ń dá bàbá tí ń da Fúlàní tí ọba dalábẹ́ amú kò sí wàhálà fún ojú tó wò fún ọ̀sà tó bá rómi lánàá tí ń tí ní òwò mi. Ènìyàn mẹ́sàn-án níjọ́ kan ṣoṣo pẹ̀lú tíra tó lágbára lérí ẹnìkan ṣoṣo ọmọ ọjọ́ àwọn òsì ní ìkẹkàn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá yìí fún àdúrà yín. Nínú àwọn bàbá tí wọ́n ṣiṣẹ́ nígbà náà lọ́hùn, bàbá Mọ́sá jọ kan níbẹ̀. Mi ò lè gbàgbé. Bàbá Mọ́sá lọ́dọ̀ bá Abímbọ́lá ló ní Tùdání nǹkan ń ṣe ọ́. Ó ní Tùdání ó ní nǹkan ń rún mọ́ rẹ̀. Ó ní wíwò ní ìsàmùsì bá kú ọlọ́pàá sùn ọ́. Ó ní ìlú ẹ̀dá mọ́rú. Nítorí ìdí náà kọ́ bá lè mọ ohun tó ṣe. Ẹgbẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ wọn Ọlọ́run pé asán ni. Èyí lọ́fà ní 2011 tí wọ́n fi sọ wípé ẹ̀jẹ̀ Fúlàní ní ìlú ṣèwòsàn. Èyí ni wọ́n gbé lọ s'Àbújá. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mélòó la fẹ́ sọ níbẹ̀? Ọjọ́ òní ọjọ́ tó dára ni. Ọjọ́ ọmọnìgbàgbé ni. Ọjọ́ tàbí gbàgbé ẹ̀ ni. Tí a bá ti parí bá ti ní ta bá ń ṣe ọjọ́ òní gan dáadáa jù báyìí lọ kò tí ì burú. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀. Ó kúkú mọ̀ bóun ti ṣe dá wa. Gbàgìrì náà láti ṣe rí. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi lónìí wọ́n gbọ́kànlé òkun. Wọ́n gbọ́kànlé àdúrà. Àṣebí ni ọwá nígbà àṣebí dáadáa. Olúwa mi àyè àṣebí. Wọ́n bá dáwọ́ léwu tó ọ̀fẹ́. Ẹyọ àdúrà kan ṣoṣo péré náà sámẹ́sì ń sin gbà ní kí wọ́n sọ fún gbogbo àwọn ọmọ ọjọ́ mi. Ó sì àdúrà náà sì lọ̀ mí lọ́rùn púpọ̀. Àdúrà mi ní Olúwa wọ́n lè ṣe ohun tí wọ́n fẹ́ fúnra mi bí kò sí ohun tó fẹ́. Ohun tí ọba wù ọ́ Olúwa wọ́n lè ṣe. Tọ́ba ní sáfìsì tọ́ba ṣe nǹkan wọ́n fẹ́ kó mọ̀ pé dájúdájú látọwọ́ Ọlọ́run ló ti wá mí ìdámi lẹ́bi. Yéésù Olúwa wa.